Ṣẹ́gun ló ní ń bóun kí ojú rẹ̀ pẹ́pẹ́ yín fújọ́ o. Ó ní ń bóun káwé lẹ́wà obìnrin pọ́pọ́ ọdún. Ó ní ń bóun kọ́mọ lákọ́jọ pọ́pọ́ ọdún o. Èní ló ń sọjọ́ bí rẹ̀ o. Ó ní ń bóun kí ọ̀pọ̀ màsà mọ́dúnmọ́dún o. Àṣeṣe tún ṣe. Àṣeṣe tún ṣe. Tó bá ṣe yí tán, á ṣe mí sí. Ọdún ẹ ló dé tàwa bá ẹ ṣe. Àlàkẹ́ ọdún ẹ ló dé tàwa bá ẹ ṣe. Olúyẹmísí ó ti ṣọdún yìí wà á ṣàmọ́dún o. Ọdún ẹ ló dé tàwa bá ẹ ṣe. Àlàkẹ́ Ọ̀yọ́ ló lọ bá, Ọ̀yọ́ ló lọ bá. Ọ̀yọ́ ló lọ bá, Ọ̀yọ́ ló lọ. Tìmí ló lágbàlẹ̀ o, Ọ̀yọ́ ló lọ. Tìmí ló lágbàlẹ̀ o, Ọ̀yọ́ ló lọ bá o. Owó lè kó ní o, ará Ọ̀yọ́ ló lọ bá. Owó lè kó ní o, ará Ọ̀yọ́ ló lọ. Ará Ọ̀yọ́ o. Àkọ́dá mọ̀ríbà lọ́dọ̀ rẹ o. Àṣẹ̀dá mọ̀ríbà lọ́dọ̀ rẹ o. Ìborígun mẹ́rin àgbáyé tójúmọ́ gé wáyé. Àwẹ̀ ní mọ̀ríbà lónìí kí bá mi ṣe o. Nítorí Olúyẹmísí o. Àbígẹ́lì mi o. Ọlá tó rẹra Àlàkẹ́. Aya Olúwaṣẹ́gun o. Màmá Rèbékà. Ọmọ Máíkẹ́lì mi ọmọ Gàníyà tó ń sọdún lónìí mo wá kí. Ọkọ rẹ̀ lọ́lá ní sọ̀rọ̀rọ̀ mi o. Lọ́lá ní sọ̀rọ̀rọ̀ mi òróró mi ti wájú o. Ó ń pẹ́ àwẹ̀ ní oríkì. Gbẹ̀rẹ̀ ńlẹ̀ òdìdé o. Wọ́n bá mi kọ́ ìyá mi. Olúyẹmísí mi ni. Ìfẹ́ mi ni. Ábígẹ́lì mi ni. Alábàárò mi ni. Ẹnì kejì mi ni. Alálàká. Ọkọ rẹ̀ ní ìgbà tó tó gbọ́ ní ṣe balẹ̀ àgbọ́n mi. Kọ́kọ́ tó tó kọ̀ọ̀kan. Òun ní ṣe balẹ̀ odò. Ó ní ọwọ́ bá mi kọ́ ìyá mi o. Aya rẹ̀ lọ́dẹ ọkọ. Ó ní ẹ bá mi kẹ́yìn fújọ́ wò ó. Àbí ìwà pẹ̀lẹ́. Ó ní ojú rẹ̀ ló ń jẹ́ wù mí. Ìwà rẹ̀ ló ń jẹ́ wù mí. Ìrìn ẹsẹ̀ rẹ̀ ló ń jẹ́ wù mí o. Olúyẹmísí o. Ẹni ọmọkùnrin kò lọ́nà tó wí pé bẹ́lẹ̀ yóò bá jáyẹ ni. A sì jẹ́lẹ̀ ẹni. Aya Olúṣẹ́gun mọ̀mọ́ ni o. Ọdọọdún ní Sàpórúwé. Ọdọọdún lẹ́rù wá wá o. Ọdún òwò ní dé o. Kọ́ ọmọ sẹ́rọ̀ mọ̀bì. Kọ́ ọmọ sẹ́rọ̀ mọ̀bì lórí àtẹ o. Ìgbọ́lẹ̀ rẹ̀ èmi ń pè lẹ́ni. Àwọn olè rẹ̀ èlé ni. Máa rìn kó máa yan fàjà máa ṣe fárí àwọn bàbá tó bí ọlọ́mọ lọ o. Olúṣẹ́gun ọkọ rẹ̀ òun ló ní máa ń kí ọ pé kò sí bó ti lè wù kó bá wọn pẹ́ lé ayé tó. Àwọn òbí ò ní mọ̀ sáré rẹ o. Ìwọ wà ní mọ̀ sáré ọkọ ò ní mọ̀ sáré ọmọ. Màmá Rèbékà. Ààrẹ òun wájú ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Gbogbo ẹni bá ń lọbẹ̀ kó má ṣàfihàn. Ọ̀yọ́ mọ́lá fi òjò pa. Òjò pa. Òjò pa ṣẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ ọmọ Àtìbà. Ọ̀yọ́ ló ní kárìn ká sọ́pá. Àdìsẹ́ bí Ọ̀yọ́ là á kúkú rí. Ìran bàbá yóò kí sẹ́gbẹ́ bàbá ẹnì kọ̀ọ̀kan. Ẹ̀yin lọmọ ládìgbòlù sí ọbọ̀lá oró. Ọmọ Akẹ́sán nìyí. Baálẹ̀ ọjà. Akẹ́sán dádé. Aya rẹ̀ dá.
ọ̀pọ̀ ẹni rẹ̀ ní kọ́ alábàjá kọ́ kíkọ́ rẹ̀ o alábàjá kọ́ kíkọ́ rẹ̀ o ọ̀yọ́dún joyin lọ. aláàfin oníbí ni ká máa wọ́ ọlọ́lá kiri ọba Ọ̀yọ́ èbìyàn ká lọ rẹ̀ sá àsìgbà àsìgbà ló lówó bòde Ọ̀yọ́ jẹ́ àdìsẹ́ bí Ọ̀yọ́ là ń rí o ìran bàbá yóò kí ṣe gbọ́ bàbá ẹnì kankan ọlá tó rọra Àlàkẹ́ ìyàn wá ní nílé bàbá kó fi lé ìyá rẹ̀ lé o ó yá nínú ilé màmá rẹ̀ o ẹ̀gbọ́n sánilé o ẹ̀gbọ́n méjì ò kí ń jáwọ́ níyàn ikọ̀ bá pẹ́ báyìí sí ikọ̀ pẹ́ báwa náà ni ẹ̀gbọ́n mo ní sàbí ọmọ gbogbo àkàlà ọmọ erin jogbo ọ̀la ọmọ ọmọ sẹ́yìn orò kí n tó sẹ́tẹ́ gún mọ́lú o ọmọ wọ̀múwọ̀mú lọ́rọ̀ ń kẹ́ o nọ̀mùnọ̀mù ló ń wòrò ọmọ bọ́rọ̀ mi ò pagi ọ̀rọ̀ mi ò pọ̀pẹ́ bó bá jẹ́ kí gbá kúdà lọ́rọ̀ mi lè pa ijó máa pa lọ o àgbà tó bá ṣe wọ̀múwọ̀mù ó sọ̀rọ̀ jẹ́ ni o ará kẹ́mọ̀ jó ọmọ máa jó nílé máa jó lóko ìwọ lọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sí nìyàn ọba márùn ló mẹ́lẹ̀ màmá tó bí ọlọ́mọ Olúbàrà ọba ní í ṣe Àgùrá ọba ní í ṣe Ọ̀sìlẹ̀ ọba ní í ṣe Olówó Odùrú kọ́ Àlàkẹ́ ẹ̀gbọ́n kọ́ sí ń bẹ lálàáfíà ara ọba ní í ṣe ẹ̀gbọ́n mo sẹ́yìn orò kí n tó ṣe tẹ́gùn mọ́lú o ọmọ kó bọ́ ṣe ń ṣe Mẹ́kà lọ́sẹ̀ lóde Ògúnlé bàbá tó bí ọlọ́mọ wọ́n ń gòkè Àràfá Mẹ́kà ọ̀ǹgọ̀ Olúmọ lóde Ẹ̀gbá Àlàkẹ́ wọ́n mọ mi sẹ́mi mọ́kà ẹ̀yìn mọ́dọ̀ Ògún lóde Ẹ̀gbá Àlàkẹ́ Olúyẹmí sí Abígẹ́ ọlá tó rẹ̀ra Àlàkẹ́ adé Àlàkẹ́ owó Àlàkẹ́ mi ni Olúwa ṣẹ́gun fún mi ọkọ rẹ̀ bàbá Rèbékà òun ló ní máa kí ọkọ màsà mọ́dùmọ́dù o bàbá wa bí ẹ pẹ́ta ló ń kọrin òfìsí ọ létí